ó lẹ́ni tó kú ní mùsùlùmí tá a sì mọ̀ yí pé ní tó hàn sí wa mùsùlùmí ló kú kí ni tó yẹ ká ṣe ká sọ nígbà tá a bá gbọ́ kó kú ní tí mùsùlùmí ó ṣe tí mùsùlùmí bá kú tán fún níròyìn rẹ̀ náà nígbà inna lillahi wa inna ilayhi raji'un tí ó bá dára lójú kó kú mùsùlùmí kò ṣe ẹbọ sí Allah kò kú káfìrí wọ́n tọrọ kíkẹ́ Allah foríjì kọ́kẹ́ títọrọ tí wọ́n tọrọ ọ̀sẹ̀ torí pé kìí ṣe kèfèrí lọ tọrọ fún torí tó bá pé kèfèrí ni wọ́n yẹ kẹ́ ti fi iye kó tó kú pé ìwọ ti ṣe kèfèrí o torí ẹ̀ ńgbà tó sì jẹ́ pé ẹnu wa kò lórí pé mùsùlùmí ni tó fi kú mùsùlùmí náà ní tó bá kú ni wọ́n máa ń tọrọ àforíjì fún náà máa ń tọrọ pé kó lu ọkẹ́ kò sì sí mùsùlùmí kan tí ó kù tí ó jẹ́ pé ó kú kọ̀ lẹ́sẹ̀ lọ́rùn gbogbo èèyàn náà lálásìsẹ́ gbogbo èèyàn náà ní dẹ́ṣẹ̀ tó ọwọ́ pé bó ti ṣe fẹ́ kọ́ jẹ́ kọ̀ jẹ́ bẹ́ẹ̀ tó kò ní pé ńgbà tó ti gbà pé mùsùlùmí ló kú tí èsì pé ó ti sọ pé ó ti di kèfèrí kó tó kú pẹ̀lú ẹ̀rí kí ló wá fẹ́ pé èpè lọ́mọ sẹ́fù àìdá rẹ̀ ló kù tó ọmọ sọ torí pé Ànábì sallallahu alaihi wasallam ní ẹ̀ gbọ́dọ̀ máa bú àwọn òkú o torí pé òkú ti lọ bá nǹkan tó gbélé ayé sí ẹ gbọ́dọ̀ máa bú àwọn òkú torí pé òkú ti lọ gbé nǹkan tó gbélé ó ti lọ bá nǹkan tó gbélé ayé sí ọ̀pọ̀lọpọ̀ aláṣejù ni wọ́n o alárèkúndá ni wọ́n o ẹlòmíràn sọ pé ńgbà tó ti kú ní sí ó ti gbà ó ti ń jìyà báyìí ok atọ́lá àtẹlọ́gọ́ yìí tí wọ́n máa ń tọ́pa mọ́ ni ẹ jẹ́ ká ṣọ́ra o àdìsí kan wá ó fẹsẹ̀ rinlẹ̀ ṣùgbọ́n olùmẹ̀sìn Islam sọ pé bí n tí àdìsí yẹn sọ pé yóò ṣẹlẹ̀ bó ti ṣe wí náà ní máa ṣẹlẹ̀ látàrí ìrírí wọ́n ní tàdá ò bá ṣẹnìkan tẹ́ ń bá ń fi ṣe yẹ̀yẹ́ tẹ́ ń yọ ẹkú palẹ̀mọ́ ní tó ṣéun yóò ṣe ẹ̀yìn náà torí ẹni tí ò tí kú kò lè fẹ́ nìkan rẹ́rìn ẹni tí ò tí kú kò lè fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ ìjọ ọ̀gbìn dàlùkìyàmọ̀ lẹ́ẹ̀mà ta ló lórí ire ta ló lórí ibú àfẹn tó bá kún káfíìn tó dá wa lójú pé kún káfíìn kódà Ànábì tó sọ fún wa pé tẹ́ bá dé di sàárè rẹ̀ ẹ sọ fún pọ́nmọ lẹ́ni ọ èyí tẹ́yìn ò tún lè ṣe àfi kẹ́ ẹ máa jánu lẹ́yìn ògiri torí ẹni tó bá kú mùsùlùmí tí ẹ sì sọ pé ó ti ya kèfèrí kó tó kú ó ti di kèfèrí so òun náà ni wọ́n máa sọ pé kí Allah foríjì tí ó bá ṣẹ̀ kí ni tó máa foríjì nítorí pé kó lè foríjì náà ni torí ẹ̀ tí wọ́n bá wá lè sọ pé kí Allah foríjì tí ó lè sọ pé kí Allah ọkẹ èwo ń tèpè èwo ń tèébú tó eléyìí náà túmọ̀ sí pé wọn náà tó ń ṣe bídíà kódà kó ṣe pé bídíà rẹ ò tí ì yọ kúrò ní Islam kí è sára orí aburú ni wọn náà wà orí àìdá lọ wà torí pé kìí ṣe bídíà pé tó bá ṣẹ̀ṣẹ̀ di pé ó sọ̀yàn di kèfèrí ó sọ̀yàn dọ̀sẹ̀ bọ́ ni ó tó mú yàn wọná gbogbo àdádálẹ̀ ni ó mú wọn wọná ṣùgbọ́n ìgbàgbọ́ ahlu sunna ni pé tí àdádálẹ̀ tó gbé ẹni tó wọná tí ò bá ti jẹ́ kúfùrù tí ò jẹ́ ṣírk Allah padà yọ torí rẹ̀ jáwọ́ nídìí àdádálẹ̀ kìí ṣe ń tọ́jà lẹ́yìn ìjọba wọ́n sáà lè yọ zakati fẹ́ni tó fi ṣe ń tọ́jà haram tí ó sọ fún yín pé tó wọ́n fi ṣe nu tẹ́ bá fò lówó àbí wọn karambà ni Allah ọ̀bẹ yín pé torí pé fẹ́ fún yàn lówó kọ́ ọmọ bí pé kí ló fi ṣe ìwọ rí pé wọ́n á ń kó aláìní ni ọwọ́ à ń kó tálákà ìwọ fún tó ń bá wa lọ fi ṣe nǹkan míì látàrí pé ìmánì rò dúró déédéé má tún ṣàṣìṣe fúnru rẹ̀ lówó máa ń jọ mi eléyìí ò jẹ́ bó ti ṣe jẹ́ ìmáàmù dìde lọ sí rákẹ́lẹ́ karùn-ún apá kan nu wa tẹ̀lé àwọn kan tẹ̀lé
wọ́n ní kí ni ìdájọ́ àwọn ẹni tó tẹ̀lé àtẹnutọ́ tẹ̀lé àtúngá lára lábẹ́ òfin ṣẹ̀ríyà tábà tí mọ̀ pé sọ́láàtì wa ti pé a gbọ́dọ̀ dìde lọ sí rákà àlékún lámàá dìde àfi kí sọ́láàtì wa bàjẹ́ rákà ìmáàmù yẹn máa dìde ni lọ sí rákà ẹlẹ́karùn sọ́láàtì rẹ̀ bàjẹ́ ìgbàgbé ló mú ìmáàmù ṣe bẹ́ẹ̀ àwa táwa mọ̀ dájú sáká pé sọ́láàtì ti pé a gbọ́dọ̀ tẹ̀lé tábà fi lè tẹ̀lé sọ́láàtì wa bàjẹ́ àwọn ẹni tó tẹ̀lé látàrí ìgbàgbé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ̀pọ̀lọpọ̀ pé ara ló ń ṣe sọ̀láàtì ọkàn ò sí ń bẹ̀ ìgbàgbé ni ṣé bẹ́ẹ̀ ni ṣé bẹ́ẹ̀ kọ́ ni wọ́n fi dìde á pè sọ̀láàtì tí wọn kò sí tó ṣe irú eléyìí lè má mú nígbà tó ń rántí lórí ìdúró yun ó padà sí ìjókòó yóò ṣe tashahhud yóò sálámà lẹ́yìn sí sálámà yóò forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì torí ìdúró rẹ̀ àlékún ni eléyìí jẹ́ bí ó ti ṣe àtúnṣe sọ̀láàtì rẹ̀ wọ́n á sọ pé wọ́n gbọ́dọ̀ dìde tẹ̀lé torí pé Ànábì tí wọ́n fi ìmáàmù síwájú kó lè wà àwòkọ́ṣe rẹ̀ ọ̀kọ́ kí ó ìsọkúsọ lọ ń sọ abẹ̀sìnjẹ́ ni ọ́ òfin ṣẹ̀ríà sọ pé ìwọ ni kí ẹni tó ń ṣe sọ̀láàtì lẹ́yìn ìmáàmù kó tẹ̀lé ìmáàmù nínú àṣìṣe ó sì tẹ̀lé nínú àlékún ọ gbọ́dọ̀ tẹ̀lé rárá kódà ẹlòmíì olódò míì onítọ́ bá ń pé sọ̀lẹ́tù bọ́ọ̀lù sọ̀lẹ́tù làásù sọ̀lẹ́tù ìṣá ẹni tí ìmáàmù wá dìde lọ sí rákà aláka ẹlẹ́karùn-ún à ń fẹ́ kó tún fi kan kún òjò burúkú torí ẹ̀ka tó mọ kéwú àìsọ̀rọ̀ nípa kéwú torí pé ńgbà tó mọ̀ nípa sẹ́ẹ̀sẹ̀gùn ò ní gbéra rẹ lọ sípítù kọ́ wá fi kìíní kan kọ́rùn kọ́ máa fi lé àwọn èèyàn láyà wọ́n mọ̀ pé sọ ọkọ sẹ́ni bóòlù sí wá jẹ́ kékeré lọ́wọ́ di mẹ́ta ìpínì ọmọ ń parí ọ̀n dá sí láti ìsìnkú fẹ́sà sí wọná fún wa ní rọrùn eléyìí ò jẹ́ bá wọn náà fẹ́ fẹ́yàwó tó pa dandan káwọn lọ sí genotype ni agbọ́ níyànjú tó ní agbára pé kò sí tọ́wọ́n pọ̀ ọ̀ràn yẹn ní eléyìí òfin Allah kò sì sófin Allah tó sọ genotype a máa gbọ́ níyànjú tó lágbára ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tó bá di àbámà máa wà bá wa o. Mr. A.S. ọ̀fẹ́ Madam S.S. ntí rìsọ́ọ̀tì wọn mú jáde sọ́dà ọ̀dà yín lẹ́wí bẹ́ẹ̀ o tó ń torí ẹ̀ má rọ́ lu o transformer nìyẹn iná wà tó o bá rọ́ọ̀lù ọ́ dára rẹ bú so wọ́n fẹ́ràn rẹ náà ni wọ́n fi ń sọ yìí fọ́ àwọn bàbá ńlá wa ṣé wọ́n wo nǹkan ni àwọn bàbá ńlá rẹ tí ò wo nǹkan bí wọ́n lè rìn tó ṣẹlẹ̀ láyé wọn torí àwọn bàbá ńlá rẹ o ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́mọ wọn ń kú wọ́n alájẹ́ ní pọ́mọ sẹ́wọ̀n pé Yorùbá lẹ́wù wọ́n ní àjẹké lánàá ọmọ kú lónìí ìyá òyà ń kàn sọ̀rọ̀ tí ẹni ọmọ wa kú wọ́n sì ti mọ̀ pé dákúdájú lọ́mọ táwọn bí o àbí òye wa so sẹ́wọ̀n pé dáwọn ọmọ fi tì sí lára ń gbà wọn o ní wọ́n ń ṣe àwọn wọ́n ń pa àwọn lọ́mọ kò túmọ̀ sí pẹ́ntì pa àwọn lọ́mọ òsì o olórí ibú máa bẹ́ o ṣùgbọ́n ìgbà táwọn ò láǹfààní ìwádìí tí Allah fi hàn àwọn èèyàn ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ aburú ti ṣẹlẹ̀ kọjá tó ní ìsìn ẹ lè sọ́ra fún kí ló dé tà ní sọ́ra fún kọ́dà kìí ṣe genotype lásán sáfù tí ẹ̀jẹ̀ rẹ̀ tò sí gan ká mọ̀ ọ́ pàtàkì ṣé O plus náà ni àbí O minus àbí B plus àbí B minus gbogbo ẹ pàtàkì o ṣé ẹ káwọn obìnrin kan wà tó yẹ pé gúrùpù ẹ̀jẹ̀ àbí gúrùpù tẹ́jẹ̀ tí wọ́n wà tó bá ti bímọ tí ó bá lọ gba abẹ́rẹ́ kan kí ló ṣẹlẹ̀ àti lóyún rẹ̀ tún di wàhálà ṣẹṣẹ sì mọ̀ pé àwọn abẹ́rẹ́ owó rẹ̀ ọ̀rẹ́ rìn mọ́ báyìí wọ́n á sọ pé ọmọ pẹ̀lú fẹ́kúfẹ́ tó fẹ́nu ẹ̀wòrú àdánwò I love you mani tó sì I love you látòrí dẹ́sẹ̀ sá so I love you yẹn ló di wàhálà báyìí
ó yẹ kó ọmọ tó o bá mọ̀ pé yóò máa ná lówó síbẹ̀síbẹ̀ ọ̀fẹ́ ò ní kò sí njọ́ náà torí pé wọ́n ní ogún àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ àmọ́ tó bá gbọ́n tó bá ti mọ̀ tẹ́lẹ̀ kò ní sí wàhálà eléyìí pàtàkì jama ẹ wá kíyèsí o àwọn abìkan wà tó ẹ pé láàbù yẹn wọ́n èso tọ́ ọ ẹ má lọ láàbù tí ń parọ́ o wọ́n tún ti fi tú yìgì púpọ̀ o obìnrin wà tó lọ wẹ̀jẹ̀ wọ́n sọ pé genotype rẹ̀ AA ni ọkùnrin sì ti lọ wo tiẹ̀ náà AA ni àmọ́ wọ́n bí ọmọ wa lọ jẹ́ AS yìgì míì ti jábẹ́ o ọkọ jẹ́ AS ìyàwó ní AA ló wọ́n bímọ ọmọ wa di SS tó ṣeéṣe bẹ́ẹ̀ ó túmọ̀ sí pé ẹni tó wu ẹ̀jẹ̀ fóbìnrin yẹn wọ́n parọ́ AS ni wọ́n pè ní AA gbọ́nà ló sì tọrọ kó lè bá tètè rọ́kọ so ṣùgbọ́n kò síjọ́ tí mọ́kù ò ní padà kú àṣírí ó tù bí ó tú lára yín ó tú lára ọmọ ọ̀pọ̀lọpọ̀ yìgì tún ti bàjẹ́ bá kírù rẹ̀ ọmọ bá ṣẹlẹ̀ kò sí tó burú gbọ́dọ̀ mi hospital ìjọba ní ẹ má ti ẹ̀ tán ara yín dé kò sí tó burú kẹ́ lọ bí méjì mẹ́ta kọ́kàn lè bá a balẹ̀ kí Allah má jẹ́ ká gbé wàhálà wọ́n lọ kọ́ àwọn omi tí ọjọ́ omi gbọ́lọ́gbọ́lọ́ tí Allah máa ń tàtàrà rẹ̀ ṣẹ̀dá àwọn ẹni tí Allah dá sínú ẹ̀ tí máa ń dọ́ máa tọ́kọ̀ ń lẹ̀ tí Yorùbá sọ pé àtọ̀ rẹ̀ sàn àwọn tí wàá ṣe sùúrù tó àwọn ò lè ṣe sùúrù mà àwọn fẹ́ lọ kí ni káwọn ṣe lóòótọ́ àárẹ̀ ni kí Allah ṣàánú wa ẹni tí irú ẹ bá sì ń ṣe nínú àárẹ̀ tó lóògùn ni ọkàn lè gbàsìkò díẹ̀ kó tó di pé wọ́n róògùn rẹ̀ àbóògùn rẹ̀ ṣiṣẹ́ lára ẹni tí ń ṣe tẹ́yìn bá ti wá ṣe sùúrù tó ti pẹ́ jù ilẹ̀ obìnrin gbé èṣù kò sí tó burú kẹ́ máa lọ amẹ́kà ní lọ bẹ́ẹ̀ o tọ́kọ ọba kọ̀yìn ẹ̀yin ó sì kọlọ̀ ẹ ó fi máa lọ eléyìí ò jẹ́ bó ti ṣe jẹ́ mọ́sálásí jìnnà sílé àwọn táwọn lè máa ṣe sọ láti ńlé rárá o mọ́sálásí náà lẹ́ lọ torí tó bá ní wọ́n ń pín nǹkan ní ìsìn ní oko afọ́ inú wọn ti pín káago mẹ́ta ó tó kọjá lọ́sàn-án ẹ̀rí kò gbogbo majority ẹ̀ ń tọ́ wà bí ó dé bẹ̀ sáhùn alálá tó kí á ní sọ̀lá àti wàá ló jìnnà ó jìnnà báwò oríire ò ní jìnnà sí ọ tètè mọ́nà mọ́sálásí ẹ tètè máa lọ ẹ má máa pẹ́lẹ́ ẹ tètè máa lọ gbogbo ẹni tí wọ́n sọ pé mọ́sálásí jìnnà kì í tètè gbéra lé so sẹ́rí kí ló jìnnà sí mọ́sálásí kan láńlá wà mẹ́ gbogbo ẹsẹ̀ tó ń bá ń gbé wọn máa ṣàgbéga ìpẹ̀sẹ̀ rẹ àgbéga ìpẹ̀sẹ̀ rẹ fún ọ títí tó fi dé mọ́sálásí débi pé àwọn aṣíwájú rere mi máa wò pé àwọn máa ń wá kílẹ̀ àwọn jìnnà sí mọ́sálásí dáadáa Olúwa wá sóore yìí fún ọ ọfẹ́ tìtorí ẹ̀sà fún mọ́sálásí kọ̀tọ́ ọ níparí wọn láwọn jẹ́wọ́ náà àwọn afẹ́ kókó ládùúgbò àbí ńlẹ̀ o àwọn náà jẹ́wọ́ náà fowó náà lẹ̀ gbàtà wá bí àwọn wá ní actually gbàtà àwọn náà kó délé o àwọn náà bá kí wọ́n ti jẹ́wọ́ náà kalẹ̀ táwọn náà rọ́ san táwọn olè láǹfààní àti lóná so owó táwọn san àwọn ọ̀náwó fi sabilillah so therefore èyí tó kù náà ó kù náà ni tó bá kò tọ́ lọ sọ kó náà bówó ńlẹ̀ àwọn àníyè tó bá ńlẹ̀ ní kí wọ́n náà sẹ́kù wọ́n rò pé yé Islam ọ̀fara mábòsí tí kò wọ́n máa ṣe sàrà fún ta ni so iye owó tó náà bá káyí pé 50,000 lọ́ba pé wọ́n jẹ́ ẹlẹ̀ wọ́n náà jẹ́ 50,000 ńlẹ̀ kò burú tó àmọ́ tó bá jẹ́ 54 ọgbọ́dọ̀ gbé 4 kúrò lórí ẹ̀ wàyí ńlá ìjọ ọ̀gbìn dàlùkìyàmù
eléyìí ìjábọ̀ sì jẹ́ subhanakallahumma wa bihamdik.